gbárùkùdù sílẹ̀ mọ́ báwo ló ṣe rí tí fọmọ onílé tó fi dénú aláǹgbá. èmi ní bá gẹ́bà rẹ̀ àkàkọ́ èmi lọ gẹ́gẹ́rẹ́ inú àgọ́ àbíwájú kọ́ mi dẹ́ tí mo là mo ta mo fẹ́ yí àtàtà sóògùn. ọjọ́ tó ń wá bẹ́kùnbẹ́kùn ìwọ fẹ́yàwó dákúndó náà bàbá fẹ́ fẹ́yàwó kò yẹ kó o pè mí jókòó kọjá jọ mèmí rẹ. ṣé o ní sọ̀rọ̀ pa ni òye ọ̀rọ̀ pa ọ̀rọ̀ oyún inú olórí kékeré bàbá mi ló ní o. tó o bá tún sọ̀rọ̀ ń bẹ̀ wọ́n yàn ń bọ̀. bàbá yìnbọn ọmọ àlè. ẹbí wọn àlè. Gbàgẹ́bà lórúkọ mi. Bàbá aláwo tó gbójú tó mọ fáló tó fẹ́ ni. Ó fẹ̀yìn pọ̀ mọ́ pọ̀. Tẹ́jú mọ́ mi dáadáa. Olùkóso òbí ṣe ń fàṣẹ sọ́dọ̀ tí mò ń sọ. Ìyá ọmọ ká dáa ní náà. Òṣìṣẹ́ omi ọjọ́. Mo gbé dáadáa. Ọjọ́ yẹ kọ́ ọmọ ọ̀wẹ́nu lè ọmọ ọ̀wẹ́nu. Sóòrí pé ojú tí mò ń wò yóò fi wá. Má ti dé o. Tọ́pẹ́ jásí mi kúlá, máa sáàgùn, máa jáàgùn, máa dóògùn. Tuntun ọmọ wọlé tó ń bára kẹsàn-án tuntun ọmọ.